leka irin to litin tini kan ni lefo tv na ni a ma so nipa toyin ibam ati okore kola wole ati yemi arokunrin kola wole aje emi na ni awon lolufe re bogota o latari bi irin ti re se to si eni ta mo si gogon bi o seri ni patowo nitori pe nise ni arabirin toyin ibam ya ire kan lowo ni okore ti won pe oruko re ni ijakomo to si je wipe nise ni awon lokulaya yi won pe foran video nibi ti won ti jo fi enu kunra won ni enu nibi oju amo logon na ni a ri pe nse ni arakunrin kola wole aje emi o yi pada o si di elomi to wa mu ki awon ma so wipe from God went to God for be later be imura kola wole aje emi si yato si eni ta mo si gogo ni ri e je ka fi foran video na ke ri pe loto loto lo yira pada back on obutu shono le kanro ina ni out maso ni pa omo kola wole aje emi eyan temi aje emi ohun na sayojo ibi o si fi awon foran video sita lati je ki a mo pe africanism ni gugu idi le awon lo ni osu yi to si je pe osu ti gugu won na sabi si ayojo ibi won lo je e je ka fi ni video tope aje emi abo